Good afternoon. Welcome to the news at 1 on Dominion Television. I'm Runke Giwa Onafuwa. The federal government has reiterated its commitment to empowering Nigerian youths and promoting human rights and social inclusion as key drivers of national development. Speaking at the launch of the Good Governance Advocacy Program tagged Voice Hearing Action in Abuja, the Director General of the National Orientation Agency, Lanre Issa Onilu, emphasized the vital role of young people in shaping Nigeria's future. Represented by the agency's Director of Youth Research, Engagement and Inclusion, Onyema Ngozi, Issa Onilu described youth as the powerhouse of the nation, with over 60% of Nigeria's population comprises young people whose energy, creativity and resilience are essential for achieving good governance and sustainable progress. Now, Minister of Communications, Innovation and Digital Economy, Bosun Tijani, has called on young Nigerians to tap into artificial intelligence, AI, and digital economy. Tijani stated this during a monitored television interview to mark President Bola Tinubu's second year in office. The minister called on youths to leverage research to know what government programs are within their reach and take advantage of a long list of opportunities. The Senate Committee on Federal Character and Intergovernmental Affairs has intensified investigation into alleged recruitment irregularities at the National Pension Commission, PENCOM. The committee, chaired by Senator Orwell Onyeso from Rivers East, queried PENCOM's non-compliance with the federal character principle following concerns raised by stakeholders about marginalization in the Commission's hiring practices at a public hearing in Abuja. Appearing before the committee, the Director General of PENCOM, Omolola Awumoron, with the Executive Secretary and other senior officials of the Commission, admitted disparities exist in regional staff representation. Now, the Constitution Review Committee of the House of Representatives has scheduled its zonal public hearings to begin 11th July. The hearings will deliberate on the 87 prioritized bills between 11th and 20th July to gather public views on the amendment process. The committee also stated that it would engage with registered political parties on Monday, 14th July in Abuja and hold a national public hearing on Monday, 21st July. Now, no fewer than 60 terrorists causing mayhem in the northern parts of Nigeria have been neutralized by the troops of Operation Hadinkai of the Nigerian Army. The Army headquarters disclosed this in a statement on its Facebook page. The land and air operation, according to the Post, took place in Bita, Borno State. Now, Public Health Initiative spearheaded free hypertension screenings and awareness programs in Oyo State to mark World Hypertension Day. Our correspondent, Eniola Salvador, reports. At Bodija Market in Ibadan, APIN Initiatives partnered with the Ministry of Health to bring free blood pressure checks to the community members. The commissioner highlighted rising hypertension rates and stressed early detection and control. The theme for this year: measure your blood pressure accurately, control it, and live longer, resonates powerfully with our health agenda. It reflects our collective responsibility to promote routine screening, ensure timely diagnosis, and support effective management of hypertension, which means that everyone must be screened and get to know their blood pressure and also control it if it's found to be elevated. Dixon Adetoye outlined APIN's project 10 million naira aimed at nationwide hypertension screening and education. In the global health space, we saw that there's a need for increased awareness about hypertension, and there's a need for people to better understand the dangers that hypertension has. And that is why we need to have this kind of day where we can create awareness, where we can screen people for hypertension, and probably
even treat them and advise them on some modifiable lifestyles that they can adopt to improve their well-being. Olashade Oladele emphasized outreach efforts and encouraged regular health checks. Oyo State is trying to ensure that the disease burden, especially from cardiovascular diseases, is reduced. And that is why we have regular screening of people. We encourage them to patronize health facilities. It is done free of charge. They should check their blood pressure regularly, check their blood sugar. Dr. Shakira Adeyemi stressed lifestyle changes like diet and exercises for blood pressure control. Let's talk about the modifiable ones. The modifiable ones are the things we can do to actually control our blood pressure, which includes our lifestyle modification, reduction of salt intake. We should eat healthy, do a regular physical exercise. It's very good. Diet low in cholesterol. We should eat more of diet good in fruits and vegetables. Veronica Iyola expressed gratitude for free screening and care. They don't take any money from my hands and they do it very well. I appreciate the government of Oyo State and the entire nurses there. World Hypertension Day, observed May 17th, raises awareness on managing high blood pressure. Eniola Salvador, Dominion News. The Katsina state government has shut down 22 private health training institutions that did not meet the minimum operational standards for basic academic and professional health training in the state. Honorable Umar Mamada, Special Advisor to the Governor for Tertiary Health Institutions, revealed the news in a press conference detailing findings of a government-inaugurated visitation panel. He emphasized that only qualified training institutions will be allowed to operate in the state henceforth. And now on the foreign scene. Flights were temporarily disrupted at Liberia main airport after a private jet carrying President Joseph Boakai almost crashed while landing. Airport authorities said that part of the presidential jet's landing gear malfunctioned while approaching the runway, causing a rough landing. The incident, which sparked panic at the airport, forced the cancellation of all scheduled flights. Now, United States Treasury Secretary Scott Bessent has said that trade negotiations with China were a bit stalled and suggested President Donald Trump and his Chinese counterpart Xi Jinping could get involved. The world's two biggest economies agreed this month to pause reciprocal tariffs for 90 days, a surprise de-escalation in their bitter trade war following talks between top officials in Geneva. Under the 12th May truce, Washington agreed to temporarily reduce the tariff on Chinese imports to 30% from 140%, while China said it would lower its import duty on American goods to 10% from 125%. Now, New Zealand Defence Minister said it is seeking to expand Asia-Pacific military deployments in its quest to show it is pulling weight with increased spending on its armed forces. Defence Minister Judith Collins raised the prospect of welcoming increased warship visits to the country, deepening joint training and other cooperative efforts with its traditional defence partners, including ally Australia, the United States, Singapore, Japan, Britain and the Philippines. The review called for more military spending and stronger ties with Indo-Pacific nations to tackle issues of climate change and strategic competition between the West and China and Russia. And now talking sports. Paris has said it will deploy 5,400 police officers for Saturday's UEFA Champions League final between Paris Saint-Germain and Inter Milan. Although the match will be held in Munich, a PSG victory would be expected to spark celebrations in the club's home city, which could escalate into disturbances. PSG's win over Arsenal earlier this month, which secured their place in the final, sparked a night of unrest in Paris, with 47 people arrested and 3 others injured after being hit by a car.
You can visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms, Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That was the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa Onafuwa. Good afternoon.
Ẹ káàsán níbikíbi tí ẹ ti ń wo amóhùnmáwòrán Dominion Television. Ìròyìn fún tọ̀sán tòní ló ń dé sétí ìgbọ̀yìn. Joshua Aṣọ́nibárẹ́ òní oníròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti nagun ọ̀rọ̀ tantan ìfarajì wọn láti ró àwọn ọ̀dọ́ lágbára tó sì ṣe ìlérí láti lè jẹ́ kí ẹ̀tọ́ ọmọnìyàn àti ohun gbogbo tó lè jẹ́ kí ìdàgbàsókè lọ́kọ̀ọ̀kan ìjèjì kó ṣẹ́yọ kí ó jẹ́ èyí tí ó fẹsẹ̀ wálẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi àgbékalẹ̀ ètò kan níbi tó ń pè fún ìṣèjọba rere láti lè jẹ́ kí ohun gbogbo kó lọ bó ti ṣe rí nílùú Àbújá ní ètò ń ti wáyé o. Adarí fún ẹ̀ka tó ń rí sí ìlanilọ́yẹ̀ jákèjádò lórílẹ̀‐èdè yìí Láre Esau nílò ó dọ̀gbọ́n ọ̀rọ̀ tantan ipa tí àwọn ọ̀dọ́ làǹgbà ń kó láti lè jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè Nàìjíríà kí ó rẹ̀sẹ̀ wálẹ̀. Ẹni tí ó ṣojú adarí àjọ náà ìyẹn àjọ tó ń rí sí ìlanilọ́yẹ̀ ìyẹn lágbọ́n tí àwọn ọ̀dọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì ò ní Onyema Ngochi gẹ́gẹ́ bó ti ṣe àlàyé pé Esau nílò ṣe àkàwé àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí agbára léyìí tó ń jẹ́ kí orílẹ̀‐èdè kí ó tẹ̀ síwájú léyìí tí wọ́n tó bí ìdá 60 níye tí wọ́n jẹ́ ọ̀dọ́langba lórílẹ̀‐èdè yìí pẹ̀lú ọpá àti ọgbọ́n inú èyí tí wọ́n ní àti àìdúró àìsinmi wọn ó ní wọ́n gbọ́dọ̀ mú ṣàlóògùn kí wọ́n dáàbò kí ìṣèjọba tó dúró àti ìlọsíwájú kí ó lè wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Mínísítà fọ́rọ̀ ẹ̀ka ìpè ohun àgbékalẹ̀ ọgbọ́n inú àti àmójútó ìmọ̀ ẹ̀rọ tó ń rí sí àmójútó ètò ọrọ̀ ajé Bọ̀sún Tìjání ó ti ké sí àwọn ọ̀dọ́ làǹgbà lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé AI artificial intelligence àti ẹ̀ka ètò ọrọ̀ ajé onímọ̀ ẹ̀rọ kí ohun gbogbo lè sùn wábọ̀. Ìyanu ṣe àlàyé ọ̀rọ̀ yìí lákòókò tó ń ṣe ìyẹn ìfọ̀rọ̀wérọ̀ lórí ẹ̀rọ ti amóhùnmáwòrán tí wọ́n fi sọrí ọdún keje Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìyẹn ní ọ́fíìsì mínísítà ọ̀hún ṣàkíyèsí àwọn ọ̀dọ́ kí wọ́n jẹ́ kí ìwádìí wọn kí ó gbàǹgbà o kí wọ́n sì mọ ti ìjọba nílò pẹ̀lú oríṣiríṣi ìwádìí tí ó dọ́ṣọ̀ àti àwọn àǹfààní tí yóò rọ̀ mọ́ kí òun wo kí ó lè tẹ̀síwájú kí ìfẹsẹ̀múlẹ̀ wọn lágbọ̀n ìṣèjọba náà kí ó lè jẹ́ èyí tí ó dúró rè. Àwọn ìgbìmọ̀ nílé aṣòfin tó ń mójútó àtòtó yẹ lẹ́ka àjọ sáàjọ fún ìgbáyégbádùn wọn kó lè dọ́ṣọ̀ wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn ọmọ taná mọ̀nàmọ́ lórí ìwádìí iye lẹ́ka ìgbanisíṣẹ́ tí wọ́n ṣe àlàyé pé ó ní àwùrúju nínú lẹ́ka àjọ PENCOM àjọ tó ń rí sí ìyàwó ìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Àwọn ìgbìmọ̀ ọ̀hún lèyí tí alága wọn jẹ́ Sẹ́nitọ́ Alwell Onyeso tẹkùnlá ọ̀run ìpínlẹ̀ Rivers ṣínú fi ẹ̀sùn léde ò wípé àtẹ̀lé ìlànà tí ó yẹ èyẹ látàrí gbọ́yìísọ̀ èyí tó ń jẹ jáde lágbo ìgbanisíṣẹ́ ọ̀hún ló ti wáyé láti agbọn àwọn ẹni ọ̀rọ̀ kan wípé gbogbo kùdẹ̀kùdẹ̀ lẹ́ka ìgbanisíṣẹ́ ọ̀hún ló gbọ́dọ̀ jẹ́ èyí tí wọ́n tan náà mọ́nàmọ́ tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé gbogbo àlàyé ọ̀rọ̀ yóò wáyé níbi àpérò ìta gbangba ìyẹn nílùú Àbújá tí wọ́n pe àwọn pé yóò wáyé o. Nígbà tí wọ́n fi ara níwájú àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn adarí gbogbo fún àjọ PENCOM Ọmọlọ́lá Òwòrán ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé akọ̀wé ẹgbẹ́ ọ̀hún àti àwọn òṣìṣẹ́ kànrìnkànrìn àgbà àti àjọ ọ̀hún ò ní wọ́n rí pé wọ́n ṣe àfọ̀mọ́ lágbọn kálukú wọn àti àwọn òṣìṣẹ́ tó ń ṣojú àjọ náà tí wọ́n wà níbi àpérò tàbàǹgbà náà kí ohun gbogbo kí ó lè ní èèyàn àfọ̀mọ́ lágbọn ẹ̀sùn tí ó lùdé náà. Àwọn ìgbìmọ̀ lẹ́yìn tí ó ń rí sí àtúntò lẹ́ka ọ̀rọ̀ òfin nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ wọ́n ti mú ọjọ́ lọ́dọ̀ tiwọn náà lẹ́yìn tí àpérò táwọn àgbà tí wọ́n dá fún tòlópé wáyé wọ́n ní ọjọ́ 11 oṣù keje ó ní ohun gbogbo yóò bẹ̀rẹ̀ láti lè jẹ́ kí wọ́n ṣe àfọ̀mọ́ lẹ́ka ohun tí wọ́n mú yàn láàyò níbi àpérò tágbàgbà wọ́n ṣe àlàyé wípé àwọn bíi àbádòfin bíi 67 níye tí wọ́n ti pín amẹ́ ní wọ́n mọ pẹ̀kẹ́lù láàrin ọjọ́ 11 sí 20 oṣù keje léyìí tí ó mọ gba èròǹgbà àwòyàn lọ́kọ̀ọ̀kan èjèèjì kí wọ́n lè tarí ẹ̀ sí ìlànà òfin o. Àwọn ìgbìmọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn fi ọ̀rọ̀ jẹ́wọ́ ọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú tó ti lo ọkọ̀ tó lọ́ọ́ jèmí lẹ́yìn ní yóò tí ó bẹ̀rẹ̀ ọjọ́ 14 oṣù keje tí ń ṣe ọjọ́ ajé nílùú Àbújá tí wọ́n sì ní àpérò ìta gbangba bákan náà ní ọjọ́ ajé tí ń ṣe ọjọ́ 21 oṣù keje ọdún tí a wà nù rẹ̀ yìí. Tí kò dín ní àwọn kanajàgbọ́n adomi àláfíà lóru ìyẹn bíi 60 níye tí wọ́n fa wàhálà lẹ́kùn àríwá orílẹ̀-èdè yìí ó ní wọ́n ti tú wọn ká níbi tí wọ́n fi ìbá wọn kájú wà wàhálà o látọwọ́ àwọn ológun tí wọ́n ṣe ìwọ́de kò gbèrègbè Operation Handicap ìyẹn tẹ̀ka iléeṣẹ́ ológun gẹ́gẹ́ bí ìròyìn tó jẹ jáde
nílùú iṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ sí ọwọ́ iwájú náà àtẹ̀jáde tí wọ́n fi léde lójúpọ̀nà ìbánidọ́rẹ̀ẹ́ Facebook tiwọn gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún lọ́lẹ̀ láti lè jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mọ iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Àwọn tí ó jẹ́ ológun lórílẹ̀ àti ní òfurufú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ ṣe ni wọ́n mú sẹ́wọ̀n ṣàlóògùn yẹn láwọn ìjọba ìbílẹ̀ káàkiri yẹn nípínlẹ̀ Borno àti àwọn ìpínlẹ̀ lẹ́kùn àríwá níbi tí àìbalẹ̀ ọkàn ti ń ṣẹlẹ̀ rú. Ìròyìn lẹ́yìn tí ó ń jẹ jáde nípa èyí tí òbòdì láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wa lápá bí ẹ̀ka ètò ìlera ṣe wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ pé àyẹ̀wò yẹ fún tó mú kí ẹ̀jẹ̀ ríru ọmọ ṣẹlẹ̀ rú nínú ètò ìlera. Àyẹ̀wò ọ̀fẹ́ ọ̀hún ni wọ́n ṣe àlàyé pé ìyẹn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ láti fi sọrí àyájọ́ ìyẹ ti ẹ̀jẹ̀ ríru lágbàálá yìí o lójú náà ti lè jẹ́ kí ètò ìlera àwọn èèyàn tó ń ga tó ń bẹ̀rẹ̀ kí ó lè rẹ́sẹ̀ wálẹ̀ sí i gẹ́gẹ́ bí wọ́n ti pe ìyàmọ̀ ọ̀rọ̀ ọ̀hún jáde ṣe ni wọ́n ti wá fi ọ̀rọ̀ jáde bọ́ sí ń kàn sí tìkéré láti tẹ̀lé àyẹ̀wò tó gbọ̀ngbọ̀n kí ètò ìlera lè dúró re òní ìtẹ̀síwájú ìyẹn bí ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ti ṣe dúró lágbọ̀n ẹ̀. Láti ìpínlẹ̀ Katsina ìjọba ìpínlẹ̀ Katsina bákan náà wọ́n ṣe àlàyé pé àwọn ẹ̀ka elétò ìlera aládàáni ìyẹn bíi 22 níye òní wọ́n ti fi àgádágodo tí wọ́n ti tì ó tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé ìlànà tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn ó kù díẹ̀ káàtó tí ó sì ní àwòròjò nínú àti ẹ̀ka tí wọ́n fi ń ṣètò kọ́ni fún àwọn ẹ̀ka elétò ìlera o gẹ́gẹ́ bí ìròyìn ti jẹ jáde Honorable Umar Amada olùdámọ̀ràn àgbà pàtàkì sí gómìnà èèyàn lẹ́ka ètò ìlera aláwọ̀lé ìwé gíga ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé ròyìn ló nílò kí wọ́n gbé ìgbésẹ̀ tó dọ́ṣọ̀ lé lórí ò pẹ̀lú àwọn ẹgbẹ́ ìrọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ láti lè jẹ́ kí àfọ̀mọ́ àti ìlànà tó yẹ kí ó wà lágbọ̀n èèyàn ẹ̀ka ètò ọ̀hún ó ṣàṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn tó bá jẹ́ iléèwé elétò ìkọ́ni tó gbòǹtẹ̀gbà ṣe dáadáa ni ó fi àyè fún láti mọ iṣẹ́ láti wákàtí lọ nípínlẹ̀ náà. Láti ilẹ̀ òkèrè wáyé àwọn ọkọ̀ òfurufú tí wọ́n ti gbáradì láti fò gẹ́ olófurufú ó ní wọ́n ti ṣàlàyé pé múdàdó bá wọn o èèyàn ní pápákọ̀ òfurufú kan ní ilẹ̀ ti Amẹ́ríkà lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkọ̀ òfurufú léyìí tí ó gbé ààrẹ Joseph Boakai wọ́n ṣe àlàyé ń gbòòrùn fẹ́ balẹ̀ léyìí tí ọkọ̀ òfurufú ń dẹsẹ̀ rú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ àwọn aláṣẹ lẹ́ka ọkọ̀ òfurufú ṣe àlàyé ò wípé ọ̀kan lára èyí tí ó jẹ́ ọkọ̀ òfurufú ti ààrẹ léyìí tí wọ́n ṣe àlàyé pé ó jẹ́ èyí tí ó gbé ìyẹ́ ìwakọ̀ tó yẹ látàrí kùdẹ̀kùdẹ̀ kan tó dé bá ọkọ̀ òfurufú ọ̀hún ló fẹ́ mú kí ọkọ̀ ọ̀hún dànù tí wọ́n sì pe àkíyèsí àwọn tó wà lágbọ̀n láti lè rí pé ohun gbogbo kò dá ẹgẹ kọjá bó ti yẹ o ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú pàyàpàyà wá ní pápá òfurufú léyìí tí ó mú kí wọ́n wọ́gi lé gbogbo àwọn tó ti wà ń kàlẹ̀ àtọkọ̀ òfurufú tó fẹ́ fò lójú náà àti lè jẹ́ kí pàyàpàyà ọ̀hún kórè lẹ̀ ní ìlànà tí ó yẹ. Akọ̀wé bákan náà tó ń mójútó àsùnwọ̀n ìjọba ilẹ̀ Amẹ́ríkà Scott Bessent ó ti ṣe àlàyé ọ̀rọ̀ pé ìforíokòwò ṣọ̀ọ́dún lẹ́ka ètò okòwò tí wọ́n ní pẹ̀lú ilẹ̀ China onídàádúró kékeré mọ̀ bá ọ̀ léyìí tí wọ́n ṣe àlàyé pé wáyé látàrí àbá iye ti ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump àti èkejì ẹ̀ tó jẹ́ ààrẹ ilẹ̀ China Xi Jinping léyìí tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé orílẹ̀-èdè méjèèjì ni wọ́n jẹ́ orílẹ̀-èdè kùngbùn lẹ́ka ètò ọrọ̀ ajé wọ́n ṣe àlàyé pé lóṣù wọ́n forí okòwò ṣọ̀ọ́dún ṣùgbọ́n tí wọ́n dàdó ba ìdíyelé owó ẹrù yẹ fún ọjọ́ bíi 70 ọjọ́ lójú náà àti lè jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n bùdó tí wọ́n dọ̀rá sí o látàrí ọ̀rọ̀ tí wọ́n ti jọ ní ìyẹn ní Jennifer wọ́n wá ṣe àlàyé ọ̀rọ̀ sí ọwọ́ iwájú pé ó máa gbé ìgbésẹ̀ tí ó dọ́ṣọ̀ láti lè jẹ́ kí àdínkù tó dọ́ṣọ̀ wà lẹ́ka ọjà tí Amẹ́ríkà kó wọlé ilẹ̀ China bákan náà àwọn ọjà lẹ́yìn tó tilẹ̀ China wọlé Amẹ́ríkà lójú náà àti lè jẹ́ kí àwọn adarí méjèèjì ó láǹfààní àti fi orí okòó ṣọ̀ọ́dún fún ìtẹ̀síwájú ẹ̀ka ètò ọrọ̀ ajé ìyẹn ní orílẹ̀-èdè méjèèjì. Láti New Zealand ẹ̀ka iléeṣẹ́ ológun nílẹ̀ New Zealand mínísítà tó ń mójútó ẹ̀ka ọ̀hún ti ṣe àlàyé ọ̀rọ̀ pé ó ti pè fún ìyẹn ìfẹ́ lójú àwọn ẹ̀ka ológun kí wọ́n gbà wọ́n sí lọ́pọ̀ yanturu lójú náà lè jẹ́ kí ohun gbogbo tí wọ́n pọn ságbọn ẹ̀ka ológun kí ó lè gba àmójútó dọ́ṣọ̀ kí ètò ààbò náà kó tún lè tẹ̀ sí ọwọ́ iwájú mínísítà fọ́rọ̀ ètò ààbò níbẹ̀ Judith Collin ó fi ọ̀rọ̀ yìí léde yẹ bí ó ti ń fi ọgbà ọ̀rọ̀ lọ́lẹ̀ tí ọwọ́ iwájú gbọ́ lọ ṣe àbẹ̀wò sí àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ kàn lójú náà lè jẹ́ kí ètò kọ́ni wọn kí ó lè rẹsẹ̀ wálẹ̀ dáadáa àti ìfọwọ́sowọ́pọ̀ léyìí tí wọ́n dáfún tòló àti ní pẹ̀lú àwọn orílẹ̀-èdè alámúlétì bíi Australia
United States, Singapore, Japan, Britain àti Philippines. Ní ti ìgbéléde ó ti wá pè fún ètò ìnáwó tí ó dọ́ṣọ̀ dáadáa ṣẹ̀ka iléeṣẹ́ ológun láti lè ní ìfigagbága àforúkọṣọ ọdún láti bójú agan gbogbo àwọn ìdẹ́sẹ̀rí lójú ọjọ́ àti àìbalẹ̀ ọkàn èyí tó ń wáyé lẹ́kùn ìwọ̀ oòrùn àti ilẹ̀ China àti ilẹ̀ Russia gẹ́gẹ́ bí àwọn adarí ilẹ̀ náà ti ń pè ya mọ́ ètò ààbò tó dọ́ṣọ̀ fúnra wọn. Lẹ́ka eré ìdárayá fún ròyìn tọ̀sán tòní nílẹ̀ Paris wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn kó ọ̀gọ̀rọ̀ ìyẹn àwọn ọlọ́pàá lẹ́yìn tó bí 5,000 ó lé wá síbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbà á lọ́la òyìn UEFA Champions League àṣekágbá ni wọ́n fẹ́ gbà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Paris Saint-Germain PSG àti Inter Milan bó tilẹ̀ jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn yóò wáyé ní Munich. Wọ́n ṣe àlàyé pé ikọ̀ PSG ìjáwé olúborí wọn ó lè ṣeéṣe kó mú Sálàsù gbà lọ́wọ́ gbó jẹ́ pé tẹ̀dọ̀ wọn ni wọ́n wà tó sì lè fa ìbalẹ̀ ọkàn gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ léde o. Ikọ̀ PSG wọ́n ṣàlàyé pé ìjáwé olúborí tí wọ́n ní pẹ̀lú ọkọ̀ Arsenal ní oṣù tí a wà yìí èyí òun mú kí Sálàsù gbà kí ó wáyé o léyìí tó fa ìbalẹ̀ ọkàn ní Paris. Wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé 40 àwọn èèyàn náà fi kélé òfin gbé àwọn bíi 3 fi ara ṣèṣe o tí àwọn míì tí ọkọ̀ tí ó ń lọ sí kọlù wọn látàrí àbálẹ̀ ọkàn tí wọ́n fà lẹ́yìn ìjáwé olúborí náà. Ẹ lè kàn sí wa olójúpọ̀n ayélujára wa World Wide Web www.dominion.org.ng. ẹ tún lè gbọ́ wa láwọn ojúpọ̀n ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook @Dominion 106.1 FM àti àwọn ojúpọ̀n mìíràn Instagram, TikTok àti YouTube lójúnà àti gbádùn wa dọ́ṣọ̀ @Dominion Broadcast. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn tọ̀sán tòní. Ọjọ́ mi látún pàdé o. Joshua Aṣọ́nibárẹ̀ ni oníròyìn eré kàǹkà lọ́ọ̀dẹ̀ yín bẹ̀. You could try to turn off the sun, I'm still gonna shine away, yeah, and tell everyone we're having some fun today. We can go wherever you wanna and do whatever you like. Let's just have a real
Assalamu alaikum, alaikum, yeah. Assalamu alaikum, alaikum, yeah. Assalamu alaikum, alaikum, yeah. Assalamu alaikum, alaikum, yeah. Love and peace and all of my happiness, yeah, to everyone that I meet, cause I'm feeling spectacular. I love it when we love one another. Give thanks every day for this life, living with a smile on my face. Assalamu alaikum, alaikum, yeah.